Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́ o. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́ o. We are setting out for a hike to Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. So introduce yourself. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Fumilayo, graduate of Ekiti State University. Agbègbè wa délé o, agbe. Agbègbè wa délé o, agbe. A kì í ìrìnàjò ká mọ̀mọ́ délé o, agbègbè wa délé. Èpò bíríkì orí ebè àgòyà. Ìtàkùn inú igbó àgòyà. So introduce yourself. Ìbà aráyé olúmọ̀rọ̀ tí yé ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo Nice to fẹ́ have you along. báyé sọ. And you? My name is Gbenga, Santos. I study history. Good to have you along. Thank you. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́ o. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Agbègbè wa délé o, agbe. Agbègbè wa délé o, agbe. A kì í ìrìnàjò ká mọ̀mọ́ délé o, agbègbè wa délé. Èpò bíríkì orí ebè àgòyà. Ìtàkùn inú igbó àgòyà. Ìbà aráyé olúmọ̀rọ̀ tí yé ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo fẹ́ báyé sọ. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́ o. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́ o. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Agbègbè wa délé o, agbe. Agbègbè wa délé o, agbe. A kì í ìrìnàjò ká mọ̀mọ́ délé o, agbègbè wa délé. Èpò bíríkì orí ebè àgòyà. Ìtàkùn inú igbó àgòyà. Ìbà aráyé olúmọ̀rọ̀ tí yé ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo fẹ́ báyé sọ. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́ o. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́ o. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́. Agbègbè wa délé o, agbe. Agbègbè wa délé o, agbe. A kì í ìrìnàjò ká mọ̀mọ́ délé o, agbègbè wa délé. Èpò bíríkì orí ebè àgòyà. Ìtàkùn inú igbó àgòyà. Ìbà aráyé olúmọ̀rọ̀ tí yé ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo fẹ́ báyé sọ. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́ o. Omi wọ́yàn rìn kẹ́rẹ́rẹ́.
omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́. Agbègbè wa délé o agbègbè wa délé o a kì í ràjò ká mọ̀mọ́ délé o agbègbè wa délé. So here we are at the Pineapple Junction. From here we head up towards Abarasaki. So let's hear from everybody how they're feeling thus far. So Ìbáráyé olúmọ̀rọ̀ tí ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo fẹ́ báyé sọ. Omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́. Agbègbè wa délé o agbègbè wa délé o a kì í ràjò ká mọ̀mọ́ délé o agbègbè wa délé. Èpò bíríkì orí ebè àgòyà ìtàkùn inú igbó àgòyà ìbáráyé olúmọ̀rọ̀ tí ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo fẹ́ báyé sọ. Omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́. Agbègbè wa délé o agbègbè wa délé o a kì í ràjò ká mọ̀mọ́ délé o agbègbè wa délé. Èpò bíríkì orí ebè so here we are at the bamboo grove and everybody is burnt out. We're just halfway to Ilawe. And Jide is having fun. I know that. I can hear his laughter. Omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́. Agbègbè wa délé o agbègbè wa délé o a kì í ràjò ká mọ̀mọ́ délé o agbègbè wa délé. Èpò bíríkì orí ebè àgòyà ìtàkùn inú igbó àgòyà ìbáráyé olúmọ̀rọ̀ tí ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo fẹ́ báyé sọ. Fresh from the since you are there already. Omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ omi ò lápá omi ò lẹ́sẹ̀
omi wọ́n yanrìn kẹrẹrẹ. Agbègbè wa délé o agbègbè wa délé o a kì í ràjò ká mọ̀mọ́ délé o agbègbè wa délé. Èpò bíríkì orí ebè àgòyà ìtàkùn inú igbó àgòyà ìbà aráyé olúmọ̀rọ̀ tí ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo fẹ́ báyé sọ. Omi wọ́n yanrìn kẹrẹrẹ o omi wọ́n yanrìn kẹrẹrẹ omi wọ́n yanrìn kẹrẹrẹ o omi wọ́n yanrìn kẹrẹrẹ omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi wọ́n yanrìn kẹrẹrẹ. Agbègbè wa délé o agbègbè wa délé o a kì í ràjò ká mọ̀mọ́ délé o agbègbè wa délé. Èpò bíríkì orí ebè àgòyà ìtàkùn inú igbó àgòyà ìbà aráyé olúmọ̀rọ̀ tí ọ̀rọ̀ kan ló máa délẹ̀ mo fẹ́ báyé sọ. Omi wọ́n yanrìn kẹrẹrẹ o omi wọ́n yanrìn kẹrẹrẹ. So here we are at the last rest point to finish our hike. It's been fun all along, and we have loads of what's it called now? We have fish there as souvenir. We have bamboo as souvenir, and then we have borogun as it's called. And yes, there's a balloon somewhere here. Loads of it. So let's hear from you. How was your hike? Fun. I'm glad it was fun. So, Jaido, how was the hike for you? It was super hike for me. I'm glad. Mr. Lecturer, how was the hike for you? Sweet. Copper, I hope you had a good time. So how was the hike? Good. How was the hike for you? So, thank God. So these are the women from the market here, and they always welcome us. Apparently today we don't have oranges or ripe banana for us to eat, but having their company here is always fun.